àṣeyí ṣàmọ́dún ọ̀làwálé ọmọ nìyí olówó orí ọkọ rẹ̀ mi lẹ́kún bàbá tọ́lá ní gangan náà mú ké sí ó wọ́n ní bẹ́ẹ̀ tí yín bá ń jẹ máa mi kan ara fún mi akéwì lómi pèrè yín gangan o. Tọ́lá ní ló rán mi níṣẹ́ ó ní fún mi akéwì dákun wá bá mi ṣe bàbá mi ní ìpẹ̀lẹ́ fàyẹyẹ 50 ọdún tó fi ṣe lókè èèpẹ̀ ó rán mi sí ilé bàbá tó bí yín lọ́mọ gangan Kwara ṣánilé ẹ̀yin lẹ́rìn mo jẹ́ ọmọ sáájà ọmọ ẹlẹ́rìn mọ́sà èpòpò eléwé ẹ̀yin lọ́mọ wákùn ẹ̀rìn mòjé ló ní ẹ mọ́ wérin lọ sógun tẹ́ ẹ bá fẹ́ wérin lọ sógun ó ní ẹ tọ́jú àpò idẹ ẹ̀rìn mòjé ní ẹ wọ́fà bàbà wọ́n ní ẹ wẹ́bọ̀ àjípé rí kẹ́ ẹ tọ́jú àtàwẹ̀rẹ̀ tá a fi ń jímọ̀ lójú òkun ó ní ẹ̀rìn mòjé bá ta tí ò bá kú tó bá ta tí ò bá kú tó bá tọ́jú alẹ́ o ọ̀nà máa torí wọ́n wé lọ bí iṣu ni ẹ̀yin lọ́mọ baálẹ̀ baálẹ̀ bí olóko ẹ̀yin lọ́mọ baálẹ̀ àfolúmọdí o ẹ̀yin lọ́mọ ọlá ẹ̀yin lọ́mọ ọlà èjú pé ọmọ baálẹ̀ ẹ̀yin lọ́mọ kúláńdòlú o arágbàlẹ̀ ọ̀rọ̀ ọmọ alágbéyàwó wọ́n sì kúlágbèlú jùlọ o ìyàwó yọ bí arógbèdì kúláńdòlú yọ bí ebi o ọmọ àròjọ déyàwó ládé o ọmọ ìsàlẹ̀ pẹ́lẹ́lẹ́dẹ̀ ṣọ̀ṣọ́ ibi pẹpẹ gbé lágogo idẹ ta ló sọ pé ìpẹ́ lómi ta ló sọ pé ìpẹ́ lódò ta ló lò ṣíṣí tí ṣímọ́ ló ń gbẹ tòjò tẹ̀rù ta ló ní gbére orí ọ̀tá onílé bàbá tó bẹ́ yín lọ́mọ gangan yín lọ́mọ baálẹ̀ ọmọ baálẹ̀ bí olóko ọmọ baálẹ̀ nílùú baálẹ̀ tó ní ìlú ọmọọlá ọmọọlà ọmọ baálẹ̀ ọmọ àfolúmọdí o ọmọ àsápọ́npọ́lọpọ̀ ọmọ afẹ́kẹ́ òpólùpó ọmọ òpó tí ò gbọ́ràn wọn ni kó máa lọlé bàbá tó bí yín lọ́mọ gangan Tọ́lá ní ló pè mí lórí aago ó ní ẹ ló dákun wá bá mi ṣàdúrà fún bàbá mi mo lọ́ṣẹ̀ lóní ó ṣe mọ́ yín lára o ẹ máa fọwọ́ pẹ́ wò ẹ máa fèrègì jobi lágbára bàbá mi òkè ọ̀ṣẹ̀ lóní ó ṣe mọ́ yín lára báyé bá ti ń jáyé mo ní ẹ ní ṣiṣẹ́ ẹ ní ṣílẹ̀ mo ní ẹ ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀ aráyé ò mà nífẹ̀ẹ́ gbà fún yín lóúnjẹ lórúkọ bàbá mi òkè ẹ ò ní mọ sáré ọmọ ayé ò ní kú mọ́ lórí lórúkọ bàbá ó ti ṣàádọ́ta ọdún ó máa ṣọgọ́ta ó máa ṣàádọ́rin ó máa ṣọgọ́rin ó máa ṣọgọ́rùn lágbára bàbá mi òkè orí yín ò ní burú ọdọọdún láàrin rorogbo ọdọọdún láàrin haúsá ọdọọdún láàrin ọmọ òbí lórí àtẹ mo ní ẹ máa gbó bí olúgbógbó tí igbó mo ní ẹ máa gbó bí olú. Fúnmi Akéwì ló ní àṣeyí ṣàmọ́dún.